Ẹ kú dédé àsìkò yìí gbogbo tẹ́ ẹ ti ń gbọ́ mi. Ẹ kú ọjọ́ méjì, ẹ kú ọjọ́ mẹ́ta. Èmi ọmọ yín náà ni mo ti dé bí mo ṣe dé. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ wá tẹ́lẹ̀ pé ọ̀rọ̀ Yorùbá àti ìtumọ̀ rẹ̀ náà làwa máa ń mú wá sétí ìgbọ́ yín. A ti tún máa ń mú ọ̀rọ̀ ìyànjú wá tó lè ṣe ní àǹfààní. Àmọ́ dédé àsìkò yìí ọ̀rọ̀ Yorùbá náà là mú wá. Tí Yorùbá bá ní gbárùkù, ìyẹn tó túmọ̀ sí pé kí wọ́n gbárùkù ti èèyàn, kí wọ́n fọwọ́sowọ́pọ̀ kí nǹkan ó lè bá a lọ déédéé. Báyìí ni wọ́n ṣe máa ń lo ọ̀rọ̀ yìí ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. Wọ́n á ní ẹ jẹ́ jẹ́ á gbárùkù tí ṣe é mọ̀ ọmọ wa náà ni. Ohun tá a bá dìjọ ṣe ṣèbí òun náà ní gún, ohun tí a bá fọwọ́pọ̀ ṣe òun náà ní nítumọ̀. Ọ̀rọ̀ yìí bó ti lọ nìyẹn. Kò sì sí ẹnìkan nínú ọmọ Yorùbá tí ó sọ pé òun ò mọ gbárùkù àyàfi àwọn tó bá gbé bí ilẹ̀ òkèèrè bí Èkó tí wọ́n ń pe ọ̀dọ̀ Abíọ̀ṣun Ọ̀yọ́ ní ìlú òkè. Àwọn tí wọ́n bá wà ní ìlú Èkó wọ́n lè mọ̀ ìtumọ̀ ọ̀rọ̀ yìí. Tó bá ní kéèyàn gbárùkù náà ni pé kéèyàn support, kí wọ́n fi ọwọ́ sowọ́pọ̀ pé ẹ jẹ́ á gbárùkù tí ó pé ẹ jẹ́ á support ẹ o. That is what they mean. Nǹkan tí wọ́n túmọ̀ sí nìyẹn. Àmọ́ ọ̀rọ̀ yìí gangan fún gbogbo àwa Yorùbá, kí ni ìtumọ̀ rẹ̀? Gbárùkù. Gbárùkù jẹ́ ọ̀rọ̀ Yorùbá tó jẹ́ pé nígbà ìṣẹ̀dá rẹ̀ báyìí ni wọ́n ti máa ń lò. Wọ́n bá ní gbárùkù, ọ̀rọ̀ tí wọ́n ń pè ní rùkù gangan ó ní yẹ̀pẹ̀ lọ́múlọ́mú yẹ̀pẹ̀ tí kò ní òkúta nínú rárá. Bí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní lò ní ayé àtijọ́ ní ìgbàanì, wọ́n sọ pé tí wọ́n bá gbin nǹkan àjàjà bí igi sí iwájú ìta bí igi ọdán, igi tí wọ́n máa ń gbìn síwájú ìta tẹ́ bá ti wálé ọdún yẹn, tí àwọn èèyàn máa ń gba atẹ́gùn ní abẹ́ rẹ̀. Tó bá ti gbìn, wọ́n wá sọ pé ẹ gbárùkù tí nídìí o torí kó lè bá dúró dáadáa. Ìtumọ̀ rẹ̀ ni pé ẹ gbá yẹ̀pẹ̀ sí ní ìdí o, ẹ gbọ́n yẹ̀pẹ̀ sí kí ìdí rẹ̀ lè bá dúró kó lè rí ìdí múlẹ̀. Tí wọ́n bá wá ní gbárùkù, ọ̀rọ̀ tá à ń pè ní gbárùkù gangan, rùkù, ọ̀rọ̀ yẹn rùkù. Tí wọ́n gbá, kí ni ìtumọ̀ rùkù? Rùkù ní yẹ̀pẹ̀ tí ó jẹ́ pé kò ní òkúta nínú rárá, tí ó sì ní agbára láti di nǹkan mú. Ara rẹ̀ náà láti yọ eruku. Yẹ̀pẹ̀ tí ó kúnná tí ò sí òkúta ń bẹ̀ tó bá fẹ́ òun ni máa ń fa eruku. Ara ọ̀rọ̀ rùkù náà láti yọ eruku jáde. Ṣọ́rọ̀ mi yé yín nìsín. Tá bá sọ pé gbárùkù pé ká gbá, bí mo ti sọ lẹ́ẹ̀kan, pé ká gbá rùkù kí wọ́n support ẹ̀, kán fi nǹkan kan kún lábẹ́ náà ni gbárùkù. Níbẹ̀ ni ọ̀rọ̀ Yorùbá ti gbárùkù ti jáde. Èmi tí yín tòótọ́. Tá bá sọ fún yín pé ẹ gbárùkù tí, ọ̀rọ̀ tí wọ́n ń sọ gangan ni pé kẹ́ ẹ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú rẹ̀. Nínú ọ̀rọ̀ tí wọ́n ti yọ ni ẹ gbá yẹ̀pẹ̀ tí. Wọ́n kàn ń lò lédè, a kàn ń lò lédè ní nígbà tí ayé lajú. Láti ìgbà yẹn náà ni wọ́n ti ń lo ọ̀rọ̀ náà, tí wọ́n ti ń lo gbárùkù tí wọ́n sọ di ẹ jẹ́ á gbárùkù tí. Ẹ̀yin ènìyàn mi, gbogbo ohun tó bá wù kọ́mọ ẹ̀dá máa ṣe tó jẹ́ ti dáadáa, tó sì jẹ́ ìwúrí, tó lè mú ìwúrí bá ọ, tó sì lè mú ìlọsíwájú bá ìwọ gan lọ́jọ́ iwájú. Ọmọ ìyá mi, ẹ gbárùkù tí. Bẹ́ẹ̀ bá wá rí ẹnìkan tó ń gbìyànjú láti débi gíga tí ò wá sólùrànlọ́wọ́, ẹ jọ̀ọ́ ẹ gbárùkù tí. Tẹ́ ẹ bá ti gbárùkù tí, èyí ni yóò fi ṣe èso rẹ̀ tó fi jẹ́ pé àǹfààní yóò fi yọ fẹ́yìn náà láti irú inú nǹkan yìí, láti jẹ́ kẹ́yìn náà di ẹni ńlá. Gbárùkù ti ọ̀rẹ́ rẹ tó bá mọ̀ wípé ó ń ṣe nǹkan rẹ̀. Ọ̀rẹ́ kejì náà gbárùkù ti ẹni tó dúró tì ọ́ nígbà tó yẹ kí wọ́n dúró tì ọ́. Ẹ jẹ́ á gbárùkù tira wa. Ẹ jẹ́ á ranra wa lọ́wọ́ kí ọjọ́ iwájú wa kó lè bá ní kókó, kí ìdùnnú kó lè bá pọ̀ sí. Kúnlé Bámijí lórúkọ tí wọ́n ń pè mí. Ayọ̀ gidigbo ni mí, mo ti ń kó gígbò lo ọgbọ́n kí gbogbo olóní àti ọ̀mọ̀ràn kó wọn lè jó. Ẹ dákun, ẹ tẹ̀lé wa lórí gbogbo ìkànnì wa pátápátá. Olúwa ó dúró tì yín, yóò dúró tèmi náà. Ire o, ó dàbọ̀.